káyé gbọ́ Yétúndé Ọmọwùmí tábíkàtà lòní ṣèwọ́ ní bá wí o òní tí ń ṣe ọjọ́ kìíní oṣù kẹwàá ẹ̀ lọ́jọ́ ìbí rẹ on the 1st of October ṣe náà la bí ọmọ lọ́jọ́ ìbí sáyé mo ní láṣẹ ọlọ́run ọba òní ṣìṣe congratulations máa mú jójó kó o máa sọ dìbùkẹ́ nọ́ọ̀sì alábẹ́rẹ́ o Yétúndé Ọmọwùmí àdùnní ṣèwọ́ ní bá wí àdùnní ọ̀kín o jẹ́ ń wá tara kán mọ́ relé bàbá rẹ ìwọ lọmọ ìyẹ̀rú ọlọ́fà máa jọ ọlálọ́mí ọmọ tíṣu dáragbada ètè pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí wò kúnlẹ̀ tí ọ̀bá sẹ́lẹ́jọ́ mọ́ ọ̀kín ọlọ́fà lọ́lọ́fà ọlálọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ àní gbẹgbẹ kúlára yòókù ń dá ọ̀fà sì dábìdún alùkóso lọ́lọ́fà ẹgbẹ̀je alùbẹ̀bẹ̀ lọ́lọ́fà lọ́lọ́fà àdùnní o alálùkírí jìgbín lọ́lọ́fà ẹgbẹ̀ẹ́dógún jẹ́ akẹ́bàjẹ́ lọ́bọmọ lọ́fà májọ̀jẹ́ ọ̀fà màkà ẹrú ẹ̀ lọ́mọ ká ọmọ ẹrú mọ̀ lákájọ òun làjọ ọmọ nínú àwọn ọ̀fà àdùnní Yétí bèbí nọ́ọ̀sì tó mòye gbogbo gbogbo ọjà lọ́fà nílé Ọlálọ́mí mo ká kó mo ká dà á mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá dànù ban mẹ́fẹ̀tùmẹ́ tẹ́lẹ̀ kéwì Yétí àdùnní wá bá mi sọ wípé o agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ó ní yẹ kọ́ ní selégbè lẹ́yìn bàbá tòun ó tún dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ mo tún ní Yétúndé bébí àdùnní o nọ́ọ̀sì alábẹ́rẹ́ o kí wàá ní ṣe níjà lẹ́yìn bàbá tiẹ̀ gan ó lóun lọ mọ pàpà kókó mọ bọ́lọ́ fìdí mú bàbá adéhùnlé wọn sọ jọmọ lọkọrin kéṣe àjọmọ nínú àwọn ọ̀fà èmi ọ̀fà ìwọ ọ̀fà ìyẹ̀rú ọlọ́fà àbí ìyọrọmí ọmọ pínrín láàrin nǹkan ọgbọ́dọ̀ jù kàn bí kan bá jù kàn lé bàbá rẹ ogun ńlá ni ìmùlẹ̀ Yétúndé nọ́ọ̀sì tó mòye lásán ọlọ́wọ́n ọba òní gbáyé tẹ́ congratulation lọ́pọ̀ ẹjẹ́ tó wá tara kọ́mọ́dílé màmá rẹ ìyẹn ní Ìṣẹ́yìn Orò níbi tó ti ń sẹ́yìn fóníṣẹ́ ńlá o ọmọ ọlọ́jọ́ ìbí o àdùnní ṣèwọ́ ní bá wí ọmọ Ìṣẹ́yìn Orò ọmọ ẹgbẹ́ bímọ kọ́ ọmọ ẹ̀yẹ tóbu lóró òun jẹ nílé Ìṣẹ́yìn o ọmọ ọkà tóbu lóró òun jẹ ọmọ odò àgbàrá tó là sẹ́yìn já ọmọ ẹbẹ̀ bímọ kọ́ gbọ́ mi kí ló bí orúkọ Ìṣẹ́yìn náà o ọmọ ọlọ́jọ́ ìbí ṣèwọ́ ní bá wí àwọn bàbá rẹ lọ sájò lọ́jọ́ sí Ọláyíwọlá ló gbà wọ́n lálejò lọ́jọ́ sí o torí pé ẹni tí bàbá rẹ̀ wá lọ lọ́jọ́ sí òsì lé o ẹni tó wá gbà wọ́n lálejò ọ̀hún wọ́n bá onítọ̀hún tó ń ṣe ẹ̀yìn lọ́wọ́ làwọn bàbá rẹ̀ náà bá jókòó náà jókòó tó onítọ̀hún o náà bá ń ṣe ẹ̀yìn náà lọ ibi ẹ̀yìn tí wọ́n sí lọ́jọ́ kìíní àná o ibẹ̀ láwọn bàbá rẹ̀ tẹ̀dó sí iná ń pín pé bẹ̀ ní Ìṣẹ́yìn ọ̀hún gangan ìwánilé màmá rẹ̀ màmá ọmọ ọlọ́jọ́ ìbí sóun ni mò ń kì ọmọ oróńpa gé orò ń pọ̀ pẹ̀ ọmọ oróńpa gbàgùdá o ọmọ Ìjẹ̀ṣà níjọba nílé Ìṣẹ́yìn ìwọ lọmọ ewé kan ẹgbàá kan ọmọ ewé méjì ẹgbàá méjì ọmọ ewé mẹ́ta ẹgbàá mẹ́ta ìwọ lọmọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn ìwọ lọmọ ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé níbi ewé tí ń jẹ́ àríyíkẹ́ o tágbàdo òjò tí ń jẹ́ tìkabọ̀dì ọmọ orò tí ń kún yánmúyánmúyánmúyánmúyánmú ọmọ ọlọ́jọ́ ìbí ṣèwọ́ ní bá wí o bó bá jẹ́ ti ká wọ aṣọ àlárì ẹ jẹ́ ká gbà sẹ́yìn lọ níbi tó ti ń ṣe pínrín bàbá sọ iyùn ọba àwọn ilẹ̀kẹ̀ Ìṣẹ́yìn Orò níbi tó ti ń sẹ́yìn fóníṣẹ́ ńlá ọmọ ọlọ́jọ́ ìbí nọ́ọ̀sì alábẹ́rẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó mòye ìbànújẹ́ òní ṣe wọ́n ọ̀yá congratulation lọ́pọ̀. Happy birthday sister wa. Happy birthday sister wa. Happy birthday o. Happy birthday sister wa. Ọlọ́jọ́ ìbí òní wájú. Ọlọ́jọ́ ìbí òní wájú. Ìjú ẹ̀dá. Ọlọ́jọ́ ìbí òní wájú. Ọmọwùmí mà ní. Ọmọwùmí mà ní. Ọmọwùmí Yétí bèbí. Aládùn ní mà ní. Nọ́ọ̀sì bá ń kí nọ́ọ̀sì alábẹ́rẹ́. Ẹ kí nọ́ọ̀sì alábẹ́rẹ́. Nọ́ọ̀sì tó mòye. Ẹ kí nọ́ọ̀sì alábẹ́rẹ́. Ó kárí ọmọ Ìṣẹ́yìn mi. Ó kárí ọmọ Ìṣẹ́yìn mi. Ó kárí ìyá ọmọ Ìṣẹ́yìn. Ó kárí ọmọ Ìṣẹ́yìn mi. Ìyẹ̀rú nílé fàdà rẹ̀. Ìyẹ̀rú nílé fàdà rẹ̀. Ọmọ Ọlálọ́mí nù rẹ̀. Ìyẹ̀rú nílé fàdà rẹ̀. Níwòyí àmọ́dún. Níwòyí àmọ́dún. Níwòyí àmọ́dún. Àlékúnú owó. Àlékúnú owó. Àlékúnú owó. Àlàáfíà lọ́pọ̀ o. Àlàáfíà lọ́pọ̀ o. Ọmọ sàmì. Àlàáfíà lọ́pọ̀ o. Ẹ̀mí rí ó ṣe púpọ̀ láyé. Ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ láyé òye. Ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. Àmì ẹ̀dá. Ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ láyé òye. Ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. Àmì ọ̀pọ̀. Ẹ̀mí rẹ̀ ó ṣe
ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. àmì ò inshallah. ẹ̀mí rẹ̀ ò ṣe kú pọ̀ láyé òye.